Oi give me akin o, mo give me akin o. Ṣọlá mi o ara ni bá fọ̀. O mo give me akin o. Ṣọlá o, wo pẹ́ lóko iyán rẹ̀ lárí. O tètè gbé òòṣà rẹ̀ jí fẹ́rúrú. Èkó sì wà ẹrú yáhùn lé yèyé rẹ̀ jẹ́. Ká yá porí wọ́n ti ká. Tó wọ́n ní pàdépàdé kan báyìí ò gbọ́dọ̀ pẹ́ ìyàwó. Ìran àwọn pòdẹ̀kòdẹ̀ kan báyìí ò gbọ́dọ̀ pẹ́ yẹ ìmùlẹ̀. Torí Olúwaṣọlá Matthew Arẹ́nibáfọ̀ àti aya rẹ̀ Olúwabùkọ́lá Àánú Arẹ́nibáfọ̀ ló jẹ́ kí n bọ́ sí gbàgede ọ̀rọ̀ ó tún yá o. Happy 4th wedding anniversary ọ̀rẹ́ mi àtàtà. Wo lágbára dẹ̀dà ṣẹ̀dá ò ní mọ bójì ọmọ o. Inú igbó tí mo gbé báyìí ló jẹ́ kí n mọ lẹ́ẹ̀kan.